Tètè má di ẹrù rẹ ṣáájú ìdìbò àpapọ̀ ọdún 2027, Melaye sọ fún Tinubu. Ọ̀kan lára olóyè ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) Dino Melaye ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní dìgbà-dagbọ̀n wọn ṣáájú ìdìbò ọdún 2027 kúrò nílẹ̀gbẹ́ ààrẹ. Melaye kéde pé ẹgbẹ́ òṣèlú ADC ni yóò jáwé olúborí tí wọn yóò sì fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC bẹ́lẹ̀ nínú ìdìbò ọdún 2027. Ó ní àbájáde ìdìbò náà yóò fi hàn bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń bínú sí ìṣèjọba Tinubu sí, nítorí ohun tí wọ́n pè ní ìkùnà ìjọba láti wá ojútùú sí ọ̀rọ̀ ibi, ọ̀jàjàfọ́-ẹ̀mẹ̀kẹ́, ètò ààbò àti àwọn ìṣòro mìíràn tó ń kojú orílẹ̀-èdè yìí. Melaye, ẹni tó jẹ́ sẹ́nítọ̀ tẹ́lẹ̀ rí, sọ èyí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì tẹlifíṣàn Arise ní ọjọ́ Ajé Monday ọ̀sẹ̀ yìí. Ó fi ìgboyà hàn lórí àǹfààní tí ẹgbẹ́ ADC ní nínú ìdìbò náà. Ó sì ní ọ̀nà tí ẹgbẹ́ náà yóò gbà ṣẹ́gun rọrùn nítorí àwọn ọmọ Nàìjíríà ti ṣetán fún ìyípadà ìjọba. Melaye tún fi ẹ̀sùn kan ìṣèjọba Tinubu pé pẹ̀lú owó tí ìjọba ń yá láti ṣe àwọn ètò ìṣúná rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àdéhùn tí ìjọba fún àwọn kọngílá ni wọn kò tíì sanwó fún. Melaye sọ pé ìnira ètò ààbò tó kù díẹ̀ káàtó, pípa ènìyàn àti ẹ̀sùn ìbàjẹ́ tí ń wáyé ní orílẹ̀-èdè ti fa ìyapa láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba. Ó ní àwọn ọmọ Nàìjíríà ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, wọn yóò sì fi ìbínú wọn hàn nípasẹ̀ ìdìbò. Melaye tún fi ẹ̀sùn kan ààrẹ Tinubu pé ó tún sọ̀rọ̀ ní ọ̀nà tó lè mú kí àwọn ènìyàn ní èrò màgòmágó, jàgídíjàgan àti jíjí àpótí ìbò gbé lásìkò ìdìbò gẹ́gẹ́ bí ohun tí kò bójúmu. Ó ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ láti ọ̀dọ̀ ààrẹ kan tó yẹ kí ó jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọ̀dọ́ Nàìjíríà. Melaye sọ pé àbájáde ìdìbò 2027 yóò mú ìyípadà ìjọba wá. Ó sì ké sí ààrẹ àti àwọn ọmọ ẹbí rẹ̀ láti múra sílẹ̀ láti kúrò ní ilégbèé ààrẹ. Ẹ ó rántí pé Melaye fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) sílẹ̀ ní oṣù keje ọdún 2025. Ó sì darapọ̀ mọ́ ADC kí ó tó kúrò ní ẹgbẹ́ PDP. Ó jẹ́ agbẹnusọ fún olùdíje ààrẹ ẹgbẹ́ náà nínú ìdìbò ọdún 2023, Atiku Abubakar. Láti ìgbà náà, Melaye ti di ọ̀kan lára àwọn àgbà ẹgbẹ́ ADC tí wọ́n máa ń ṣojú ẹgbẹ́ lórúkọ ẹgbẹ́. Bákan náà, ló ń sọ̀rọ̀ sókè kí àjọ INEC lè ṣe ohun tó tọ́.